معروف انت ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله تعالى من شرور انفسنا ومن سيئات اعمالنا انه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله وصفيه من خلقه وحبيبه بلغ الرساله وادى الامانه ونصح الامه وكشف الله تعالى به الغمه وجاهد في الله حق جهاده حتى اتاه اليقين صلى الله عليه وعلى اله وصحبه والتابعين لهم باحسان الى يوم الدين اما بعد فان اصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الامور محدثاتها وكل محدثه بدعه وكل بدعه ضلاله وكل ضلاله في النار فالعياذ بالله سبحانه وتعالى ليتي يدوقف الله أشي الصلاة فو النبوة محمد صلى الله عليه وسلم لدى الصلاة ناكي مبورة إلى النبي أتيا وصحابة أتي مبوا وينتي وبابت ليلنا أجيش الله محمد صلى الله عليه وسلم تيتي يوفي مادي أجوي بين دي القيامة يلا يا ugba to ba ti wa wole nisin ka wa lo kunle sibe ko fara ti arogi ugba to ba ti wole e ti wa ti wole na e da wa kam adad haqula ugba e te joko we mara yin tay layin ti ada ope fun allah subhanahu wa ta'ala ashe as-salatu fu an-nabi wa muhammad sallallahu alayhi wa sallam المبعوث رحمة للعالمين النبي تي الله وبا سبحانه وتعالى بديدي كل ما جاء إكا كسل جاء آنو فنبوبو وبلاي كي صلاتنا ما بان وارا إلي النبي أتي عوان صحابة أتي وبوا واتي وبات للنا ودش الله محمد صلى الله عليه وسلم titi yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyam lẹ́yìn náà a máa tẹ̀síwájú lénìí bi idhnillahi ta'ala wa bi fadlihi wa bi mannih lórí àlàyé tíra umdatul ahkam lil allamati al-maqdisi alayhi rahmatullah ibi a bá kéwde òun náà níbi sifatu salati nabiyyi sallallahu alayhi wa sallam bawo la nabi wa muhammad sallallahu alayhi wa sallam bawo lo tin kirun bawo lo si si so pe ka ma kirun ona ta nabi ngba fi kirun atona ti o si ni ka ma gba lati le ma fi kirun ona ni awon imbita ba ikode ama wa tẹsiwaju lọ laaro yi naa awa n bẹ oluwa wa n bẹ lọwọ ba wa ọrọ ti kii si tọlọrun ti kii si tannabi ọlọrun dakun ma jẹ ko tẹnu wa jade ọrọ ifẹnu afa abanisọrọ adanwo ni ma n jẹ fun njọ ti ba fi fẹnu sọ ọlọrun adanwo bayi oluwa dakun ma gbe ko wa wo ugbo taba wa wi joko yi lu amasha ju se dede qala allah qala rasuluhu qala sahaba sam alhamdulillahi rabbil alamin wassalatu wassalamu ala rasulillah wa alihi wa man wala wa tabi'a hida ila yawm al-qiyamah wa ba'd
وعن البراء بن عازم رضي الله عنهما قال هذا عبد الله بن عباس حديث مرت أن أسجد على سبعة أعظم عن ابن عباس رضي الله عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم أمرت أن أسجد على سبعة أعظم على الجبهة وأشار بيده إلى أنفه واليدين والركبتين وأطراف القدمين عن أبي هريرة رضي الله عنه قال كان رسول الله صلى الله عليه وسلم إذا قام إلى صلاة يكبر حين يقوم ثم يكبر حين يرفع ثم يقول سمع الله لمن حمده حين يرفع صلبه من الركوع ثم يقول وهو قائم ربنا ولك الحمد ثم يكبر حين يهوي ساجدا ثم يكبر حين يرفع رأسه ثم يكبر حين يسجد ثم يكبر حين يرفع رأسه ثم يفعل ذلك في صلاته كله حتى يقضيها ثم ويكبر حين يقوم من الثنتين بعد الجلوس عن مطرف بن عبد الله قال صليت أنا وعمران بن حسين خلف علي بن أبي طالب الله تعالى. فكان إذا سجد كبر وإذا رفع رأسه كبر وإذا نهض من الركعتين كبر فلما قضى الصلاة أخذ بيدي عمران بن حسين فقال قد ذكرني هذا صلاة محمد صلى الله طيب. عليه وسلم من هذا النائم الذي ينام قال صلى بنا صلاة محمد صلى الله عليه وسلم وعن البراء بن عازم رضي الله عنهما قال رمقت صلاة مع محمد صلى الله عليه وسلم فوجدت قيامه فركعته فاعتداله بعد ركوعه فرأيت قيامه وركعته طيب فاعتداله بعد ركوعه فسجدته فجلسته بين سجدتين فسجدته فجلسته ما بين التسليم والانصراف قريبا من السواء وفي رواية البخاري ما خلا القيام والقعود قريبا من السواء عن ثابت طيب هذا الحديث حديث عبد الله ابن عباس رضي الله تعالى عنهما وعن الصحابة أجمعين حديث عظيم وجليل عبد الله ابن عباس رضي الله تعالى عنهما وعن الصحابة أجمعين لا روى سابع النبوة محمد صلى الله عليه وسلم تنبي كل كل بلون وبافون lori oro mimo t'olohun oba si gbadua na lori won gege bi ati la nabi sa dua fun abi hurayra ta radiyallahu ta'ala an ta dua na si gba si abu hurayra wa den ti ma re kari aye be na ni abdullah ibn abbas lo si gbadua lenu annabi ona si ni to si de be o sise dibe ni kini si ohun o se khidma nabi wa muhammad sallallahu alaihi wasallam o se tala nabi wa ri a wo ma yi lo se bayi ke si ti dagba njo na la nabi wa muhammad sallallahu alaihi wasallam wa sa dua fun jo na pe allahumma faqihhu fid din wa 'allimhu ta'wil allahumma faqihhu fid din wa 'allimhu ta'wil ee aba akunrin ma gbọ wa yi wọle ma lọ bẹun lọ bẹun o bá jọ mi ẹ bá ran ṣe lásìkò dárúṣù ọ lọ lè lọ ọyà ẹyà ẹkúnlẹ ẹka wá sókè ọmọ méjì ẹdójúkà ògè ẹ ti di mélòó máa 1 2 3 4 5 ẹhàn àwọn tó kù nkọ ògbóyin ẹ jẹgba láàárọ ìtorí pé ẹ kí n gbọ instruction náà dárúṣù súnmárò ògiri má dùn gbangba báwọn ògbóyin ọmọ rí ọba wọn wà mọ bọ bẹbẹ láti bẹ́ẹ̀ kọ́ bọ́ bẹ́ẹ̀ táì
حديث عبد الله بن مسعود عبد الله بن عباس رضي الله تعالى عنهما تعالى النبي صلى الله عليه وسلم إن بعد وسي خدمة النبوة محمد صلى الله عليه وسلم النبي أن اللهم فقهه في الدين وعلمه التأويل أن يقولوا أمي أمة سلي فمي فقهه في الدين ninu aro esin yi da ko ba fun ni agboye ki islam yo ye daada anabi tun wa fi kan kun iyun lo wa lagbara ju anabi tun wa ni wa allimuhu ta'wi ri olohun ma jo je po kan lagboye esin nikan imal qur'ani a olohun da ko ma sa jo fa koyo me owa dipi ta ba ko awon sahabi annabi muhammad sallallahu alaihi wasallam jo annabi sa du'a ifa abdullah ibn abbas umma kikiri ni jona o pada dipi boro kan ba ruju pa tun mo kini kan no alqur'ani e da ko jama wa abdullah ibn abbas mo man wa ka kini tori pa du'a ta annabi si fun o se kini jama gba lori e la fi man so pa oro abu hurairah radhiyallahu ta'ala an gbogbo awon ti oro darumo lowo tawon ta islam ti ba won jagun intellectually to wa dopolo won ru awon tan ri npa abu hurairah radhiyallahu ta'ala an abo ni o se islam eni odun mi lo kan odun kan meta kan merin kan ti o wa je pe oni o wa ma gba difi to po wa bayi ti o ma ni bayi ma se mo lara ru e annabi muhammad sallallahu alaihi wasallam sa du'a ma fun yan annabi ni o ya ma teso rele toro di lo ba annabi re annabi a da kun imo yi mo jo wu mi dei sadua fun mi annabi no ya teso o te ba yi annabi si sadua tan o ya aso ni wa maya re abu re ra si mu o wa maya annabi to bo ti wa maya o wa imo maya nu o to gba gbe to ba gbo nu oro mo laye lo mi just pe abu hurairah ta radhiyallahu ta'ala an in to ba ile gbo lenu annabi ki gba gbe adua annabi lo gba lori e ama awon ba ngbo inu enunu bi ni abi won yo ba ti mo wuje awon ni kita atawon ti won kan ko ri ra islam to wa be gba ara awon sabi annabi wa muhammad lati fi wu won wa ma bu re ra won ma ku yele yele won bo ori awon ile na o won si ti seru ni gbogbo nu won amo da bi pa won ti de bus stop ti won ti bo le nu oko olodum sa sa nu wa عبد الله بن عباس رضي الله تعالى عنهما وعن الصحابة أجمعين النبي سادوا فو أسي سادوا بما فو ونا دوا قبب وروي وعلى جل محمد صلى الله عليه وسلم أسن نور ركبي أمرت أن أسجد على سبعة أعظم أمرت أن أسجد على سبعة أعظم ولا النبي ني وقبامي لاشي won pa mi ni ase ase ni latodo olohun ki la ase na ase ohun ni pe an asjuda pe ma fori kan le folohun ti ba be kirun ama bi ba fori kan le yi ona ti o ba de ni pe ala sabati a'zum olona ti ngba fi fori kan le ori ke meje ninu ara mi lo gbọdọ fori kan le pẹlu mi orike melo orike meje ototo la fi ma fori kan le gbogbo awa kirun kirun elomi e ba ba bayi ohun sa kan kirun pe e ma ni a ma kirun iro o so ni won ni a ma kirun o wa ma fi ku pe bo ti ye kaki won ni a ma kirun bo ti ye kini bo ti ye kaki ma jo je pe wo isesi ti eni pe won ni a ma kirun mo si ti kirun bo lo ti ki mo sa kirun sa a tolorun ba ko lo kirun ati tanabi wa muhammad ilana tolorun atofin tolorun pelu tanabi sallallahu alaihi wasallam oni pa gbe ilana ta gba fi kirun kale iduro wa lori irun gbo elu lalaye iruku wa oni bo ti wa idide pada o la kole ifori kan le o la kole ori ke melo la fi ifori kan le o la kole akole ti la ba ki odi la ro yi gbogbo awa ta ba nkirun ta tele ru awon ilana yi e olodum ja se run wa lo fo
anabuwa muhammad sallallahu alaihi wasallam ege bi abdullahi bin abbas si gba wa olori ke meje onani ke ma fi fori kanle o wa ka meje je na o daruko akoko pe alal jabha olori ke akoko ni pe gbangba waju mi bayi face mi bayi ori mi bayi won ni fi ori kanle o wa ngba ti o ma soro pon ni fi iwaju ori mi yi kanle wa asharo bi yadihi anabi wa se kini kan be o fe je ka mo pe won ni fori kanle ke se n to ma wa target enu gba gba waju ni kan bayi gege be lomi ti ma se la fi loro yi ni di ki ka lukun o gbo ke se to kan wa fori kanle bayi ni kan to to wa da to wa sigi awon bi enu re mo bi musoke yo wa je penu mo bi ori nikan yo kanle anabi ni ba nko anabi wa asharo bi yadihi ila anabi wa fowo kan bi mu bayi anabi fowo kan bi mu bayi iyun ni pe bo ba ti fe fori kanle yo ko kini sinu imu re na gboro kanle gbogbo eni ba fori kanle ti mu yi o kanle o ti fori kanle to Olorun ta anabi o irun re ke pe o inu re ko ti du daada kinu to le yanju ki fori kanle si to le pe ona ti o bade ni pe a fi iwaju ori yi kanle papo mo bi mu wa ori ki akoko nu agboro wa pa ki si ara wa laarin yi dagijiro nle yoruba wa gba won ya wa won baba wa ti won ti lo olomo saba wa ke gbogbo won ti won ba fori kanle ngba mi lopolopo gbagan yo lo si command lodo awon nle yoruba wa yi enu mo ori bayi nikan ni mo nje kedebo kedemu eleyi o lalafia o eleyi bi igba te yin o fori kanle ni torori ke mejeje ni o se kini ni o pe ori ke akoko nu ninu meje oku melu ta won wa bayi oku ni ki befa aha wali yadai ori ke elekeji ti o kanle ataleketa oni wali yadai owo wa mejeji ona gbodo kanle bo lowo si se kanle atelewo wa ni atelewo yo kanle bayi atelewo keji na yo se kini onu kanle se wa atelewo ta ni o kanle yi a wa make sure pe awon omo ka wa o kodun sona qibla awon kila pe jama awon omo ka ba ti sere a ti bayi yo kodun sona qibla agbe keji bayi yo kodun sona ona qibla o di ori kemelo bayi jama ba se gbodo te mole abi fi lele ohun re to leyin meji nko ati kori ke meta bayi kila la koko ori debi imu wa kila le keji owo otun ati owo si wa eleketa amin eleke ni ati kanu akoyun na papo ona ni pe warukbatain wa madha warukbatain erukun wa mejeji ona gbodo kanle erukun wa mejeji o gbodo se kini erukun to to kanle erukun to sina yo kanle o di melo ba jama o di marun wa atrafil qadamain to nkan meji to wa ku ni atrafil qadamain wa atrafil qadamain ati awon omo ka ese wa atawon kira pe omo ka ese wa tayib omo ka ese wa agoro to so kini kan bi yun na ka to lo a fa awon omo ka ese kan le mejeji ese otun ati ese osi hadha alhadith hadithi ta salaye yi ohun lo ko wa leko awon orike wo lo gbodo fori kanle nigba ta ba fe se sujud wa alaikum assalam wa rahmatullah marhaban
awon ni mimo wa awon alaye oro kan wa lo laarin won labe hadith takiyi akoko onde pe bulun hadith yen ta nabi ni umirtu won ni bi riwaya mi in to wa nbe ni pe umirna umikini umirna ama mejeji na pada bo wa si bi pe asagbodo fu yi awon orikerike wa kale awon alfa wa ni kini kan pe ah lara nta yi ni bi kini ni pe ori irun idi ti gbogbo awon orikerike gbodo pe ni pe a fe ki bi kan mo benu orikerike ara wa ti o ni mo ti o ni ni role ti o play ni bi kini ni bi irun tanki ilege ba se loke ba se lole o na ni gbogbo awon orikerike wa no do gbodo mo lo pelu wa elekeji wa ni pe ta tun mu nbe o ni pa awon kan inu awon onimima awon wa fe yo awon kan le inu awon oro yi e pe to eyi ta awon mo nta awon gege bi al imam Abu Hanifa rahimahullah epe baba ti fenu waju ori bayi kan ri gbogbo eyi to ku pa dadan ama oro annabi wa Muhammad sallallahu alaihi wasallam yi oro yi to le ya bi oto oro yi to annabi ti la ma le fore kuni dia ma yo kan ka ma fi kan kun ka ma yo kan ku arawon mi na ni mimo tawon si du awon yo na wa po ja ti dada pe intan na bi so run be na la si godo gba be ko fa ye le fun mi tori pe umirna la na bi wi umirtu la na bi wi won pa mi la se lo so so ase yen na lo godo ja se yen tumo si po ran yan ni gbogbo awon orikerike yi o godo kan le ibi la wo ti wa so ra wa awon asise melo kan ma nsele ninu awon asise yi alaikum salam ninu awon asise yi e ri awon lomi ti o ba kirun nigba won ba wa dori irun tan kirun lowo ese won mejeji leyin won wa ka soki bayi won kese soki bi ri pale lomi se ni o bi o ka ro boya exercise la se lori irun ko ni ba ti se ni Allahu a'lam awon alfa ti mo npa kiyesi kini o awon alfa wa olorun mo sa ba ki awon alfa ni islam won ma nko awon tira kan mo gbo akhtaul musallin akhtaul musallin awon asisi awon kirun kirun ninu awon tira akhtaul musallin awon ma npa awon akiyesi un ta ma nka nbe pe mistake kan be ta awon yen ma nse emi wa se bi bi awon afa kan imagine ko ni be ni abile laruba nikan ni tin sele ni abijo mo ri nigeria wa ina kúrò alẹ yóò bá wa yìí kéèyàn forí kalẹ kó wá ka ẹsẹ méjèèjì ro orúkún méjèèjì sì kalẹ o àmọ àwọn ẹsẹ ẹyìn yóò ṣe kíni yóò sì lift ẹ sókè báyìí yóò wájá pé ẹnu mọ tó kalẹ nínú ohun àwọn oríkẹ méjèèjì mélòó ni ó kàn yín lára tiẹ márùn péré hadha min al-akhta ash-shani'a mistake ńlá ni o àgbẹ̀ mi náà wá rí láwọn mọ́sálásí kan lẹ̀ yorùbá yìí àmọ́dọ̀ àwọn tá a ti rí rú ẹ̀ ọ̀dọ̀ àwọn àgbàlagbà ni tó ṣe pé bíyàn bá àpúròtì ẹlòmíì ìtàn tí ó pa fún yàn ni pé a mo ti ń kírun ìwọ ní tiwọn ìbí bàbá rẹ bẹ́ẹ̀ sí bí bàbá yẹn lóòótọ́ àmọ́ àwọn àkíyèsí yà gbọ́dọ̀ máa pera wa àwọn bàbá wa náà a sì gbọ́dọ̀ máa pe àwọn náà láwọn àkíyèsí àwọn ìyá wa agbọ̀dọ̀ mọ pé wọn láwọn àkíyèsí ẹlòmíì náà wà ń bẹ ó lè jẹ pé nǹkan wá sí lẹsẹ wọn sì ní àforí kalẹ lórí oríkì méjì yìí bóyá sí ẹrẹ nǹkan wá sí ń bẹ ìjọ láǹfààní àbọwọ àbí nǹkan kan ìjọ tiẹ lágbára jù ní gbódà ń gbà á ní kí ẹyàn ó ṣe sùjú dùlọ aláàṣàbọ àti àádùn pé yóò bá wá lọwọ kankọ la yukallifu Allahu nafsan illa wus'aha wattaqullaha mastata'tum awon ayatul qur'an ninu
aya alqurani laye kan oni taqullaha mustata e pa ye olorun agbara yin ba ti ma ofin olorun e ma pa mo ni bagbara yin ba ti o ba ti ma la yukallifu llahu nafsan illa wus'aha ay oluwa illa nkan kan bo emi kan lorun afin to ba ni agbara so in te yo ba ti lagbara re ai la bo lorun nigba ti o ti lagbara re o lagbara re won te yan ba ti lagbara re ayu si mo na eleyi gbogbo ru awon ta nda ko eni to kan lapa eni o kan lese eni o ni mu eni o ti o la won aye yi to le fi kan le eyi un a yo segbe kan ama wo to ni iwo loro kan bayi ko isi nkan meji ta se to koja akisi na la pera wa akisi ta se pera wa o na ni pe o ni kaluku wa ka du bọlọrun ba wa ti ni adu ka ruku bọlọrun ba wa ti ni aruku ka sujudu ka fori kale lori ori ki mejeje yi tọlọrun ba so pe o ni kalu tabi fori kale awon mi nu awon ni mi ma wa ma de yo imu ta so le kan e ri pe wa asharo bi yadihi ila o jade nu hadith n pe annabi mowo lo bi mu re ṣugbọn awon mi awon gba pe mu rabi al imam abu hanifa rahimahullah awon gba pe e ba sa ti boya ri ori lo kanle boya mu lo kanle kan sa ti se kan meji kanla mejeji lo gbodo kanle en kini ma gba di se kan latara abdullah ibn abbas olu chela muhammad sallallahu alaihi wasallam so pe la sala o le ni ko niru tani liman la yusibu anfuhu min al ard ma yusibu al jabin ẹni tó bá ṣe pé imú rẹ ò kan bí tágbárí rẹ kàn lórí irun a irun rẹ ò yanjú ọlọ́ta lọ́rọ̀ yìí jọ̀mọ́ ọ̀rọ̀ annabi muhammad sallallahu alayhi wa sallam jẹ́ pé àwọn àlùfáà oríṣiríṣi nǹkan náà sọ lórí hadith mu àmọ́ èyí tó ní àlàáfíà náà nù. Riwaya mi náà wà pé man lam yulziqa anfahu ma ajabatihi bil ardi idha sajad lam tajuz salatu ẹni tí imú rẹ ò bá kan torí rẹ kàn nílẹ̀ yẹni pé tí o fi mú kanlẹ̀ gẹ́gẹ́ bó ti forí kanlẹ̀ irun tó kí wọn ti valid tó ọlọ́run kò sàmì ẹnì kankan wa kó sì fún wa ní àgbọ̀yà ọ̀rọ̀ rẹ̀ alákùnlé ha gbọ́n àwọn àdìsí táwí náà làwọn afá làwọn ìdánwò fàmọ́ra wọn lẹ́nu bẹ́ẹ̀ o àmọ́ kókó bẹ̀ ni pé oríkè méjèèjì yìí ó gbọ́dọ̀ sí kíni òpin lára wájú orí wa òun wá ní kíni wa òun ni mo wà náà wa ọlọ́run ṣáà fún wa ní agbóyé ọ̀rọ̀ rẹ̀ ó sì jẹ́ gbọ́rọ̀ ọlọ́run ọba àkójọ́gbóyé ẹnì kankan wa. Lábẹ́ ọ̀rọ̀ yìí a tún wá fa masala kan jáde bayíya masala tún muhimma hadith kan bẹ́ẹ̀ a ti kà á sẹ́yìn bí ọjọ́ mi ló kan a padà síbẹ̀ nísìn hadith anas ibn malik radiyallahu ta'ala anhu níjọ́ annabi wa lè wọn wá kírun fún wọn. Àwọn onímọ̀ máa ya pa ẹnu láàrin kan bíi gbẹ̀ngbà ọlọ́run ní ẹgbà nábì wa ní umirtu an asjuda ala sabi'atu ala sabi'ati aadhu pé kí a forí kanlẹ̀ lórí àwọn oríkè méjèèjì bí ṣe tí kíní òun túmọ̀ sí ni pé oríkè méjèèjì yìí ó gbọ́dọ̀ kan ilẹ̀ ẹlẹ̀ gangan pàtàkì jùlọ gbangba bí orí wa báyìí àbí bí apá kan bá ṣá ti pé à nkankan wa tẹ nkan sí orí ilẹ̀ tí a lè máa forí kan àbá lè máa forí kan àwọn tó pọ̀ nínú àwọn àlùfáà àwọn gbà pé kìí kò dìgbà tá a bá forí kan yẹpẹ tí yẹpẹ wá ṣe ní orí wa ibà bá ti forí kanlẹ̀ àwa tẹ̀tẹ̀ ni o atẹ́ni ni o atẹ́ sàjádà ni o atẹ́ oríṣiríṣi nǹkan ni o gbogbo yìí òun kò affect ìforí kanlẹ̀ wa àmọ́ àwọn onímọ̀ míì ń rí i pé ó yẹ ká forí kan ìyẹ̀pẹ̀ gangan ni ó yẹ ká forí kan ìyẹ̀pẹ̀ gangan ni abápàrà sínú tẹ̀síṣẹ́ ìdí ibi kẹfìrì àtọ̀ rà wọn bá fòkan tó lọ nígbà débi sí máa ń fi wòjó ìhìn mìíràn afárí sojú sí máa ń fi wòjó ìhìn mìíràn afárí sojú wọ́n kọ́ àwọn oríṣiríṣi àwọn makọ́lá tó ahàlẹ̀lẹ̀ ẹ̀ ní àwọn tá a bá lè lọ́ọ́ lè ṣe mọ́rọ́jà rẹ̀ ká lọ́ọ́ rí wo tafsir ibn kathir
atawa mi nanu kutu mutafasir ni mi aya en particularly ama ito la la fiya ko leke ni pe osila ifi awon ko ni pe hadith Anas ibn Malik radiyallahu ta'ala anhu ikambe oni gba ta nabi Muhammad sallallahu alaihi wasallam pa nabi wale awon oni bu wa wale awon o la won wa lo ri bi ite kan wa eni kan wa o le ni o ti pe ni o ti bu o ti ju ati ka di ti na sey o le ni la won wa gbe wa ori eni yi la nabi Muhammad sallallahu alaihi wasallam lo ti wa ki won fa won lo ti lede awon bo ba ki lori eni mo ni o fori kan ori eni ke sori iye pe yan adi ti kan be ti Anas na so pe kunna nusalli ma rasulillahi sallallahu alaihi wasallam fi shiddatil har o la man kiru pe la nabi Muhammad sallallahu alaihi wasallam lasiko ti le ba ngbona ti orun mu gan فإذا لم يستطع أحدنا أن يمكن جبهته من الأرض قالوا لي اللي يقبل عن تيه واوا تاني وكانوا عم بواري بي يقبل يقبونا بيتو مباني كو وفوري كله يقبونا يقبل عتي ليلة يو أفجو وني تاني وكانوا عم بمشيني بي بس أتو ثوبه يو واماشو يو واتي سيبيتو يقبل فوري كان فسجد علي وني كده وفوري كان ori aso won bi wa teyan yu handkerchief lowo bayi ja plapo ko wa ko te handkerchief le ko to wa di pe yo fi ori kan le bo je pe awon afa tan le yan gbodo fori kan le na awon na tun wa nlo hadith yi le ri won ni a di pe ti Allah so ni pe ti le ba gbona lawon to ma nfi aso tele ka awon to fori kan le pe yo njuwe pe lanuri ni mu won se niyan kagaske ipile ni pe ti won ba kirun tan be fori kale won ma n fori won kan ye pe ni ama ito la lafia ni pe se orun sa mo ngba nabi kirun lori kini lori eni ke do ju ko laarin abi ti sare mu wa yi e je tun ya die nibe un a tun ma ri nkan tin juwe ifarada won sabi annabi Muhammad sallallahu alaihi wasallam lori islam e in to le je ki orun lagbara de level kan ma le forun kan le kan ma le fori kan le e mo pe nkan lagbara nu o tun juwe pe nu orun na na wa ni ti run fi ba won be la hawla wala quwwata illa billah ha o kan se o eni ba di makkah madina dasiko ta wa yi lasiko ti wa yi na bi eyan ba ri orun be èyàn ó sì mọ bẹ ọlọ́run pé ọlọ́run mọ fi ṣe àdánwò fún yẹn òun tí ó mọ pa ọtọ́ sì mọ para ní ọ àsìkò táwa wá wà yìí nísìnyí a ti ní àǹfààní sí tó pọ̀ inú mọ́ṣáláṣí nísìnyí ac ní air condition nínú àwọn ọkọ̀ wọn tí ó gbé yín saudi air condition bọ́ bá wẹ́ ní ọ́fíìsì lọ ac ni bọ́ bá dọ́dọ̀ ẹni tí ń tata lásán atanítà o ac ni ó mọ fẹ́ ṣe ọmọ ẹ̀rá pé ọ̀kásìkò yìí àti ọkọ̀ gba èsì ká tó bọ́ nínú oòrùn ṣe pé a lè fìlì ẹ̀ tó rú gbà ohun tó ṣe pé kò sí èsì kankan inú ilé ò mọ̀ gbóná nù ìta nù mọ̀ gbóná wọ́n sì dúró ti ìsìláàmù lásìkò náà ìwọ kan wàá rí tó ń sin mọ́ àwọn olókùn tó máa fi ta yín ẹ náà ló ń bẹ lẹ́nu rẹ̀ ọlọ́run ṣàánú ẹnì kankan wọn. alákùlẹ̀ ha eléyìí àdífẹ́ anásù ń júwe páwọn sábẹ́ ànábọ́wà mọ̀hámá sallallahu alaihi wasallam wọn a mọ tẹ aṣọ lẹ forí kan alaalaamatu nawawi yu alayhi rahmatulah inu sharh sahih muslim ngbà wa débi àdífẹ́ ń bí ọ̀rọ̀ yìí àwọn àni fihi dalilun wọn lẹ́rì ń bẹ́ ń bí ọ̀rọ̀ tí anásù mú wáyé liman ajaza sujuda ala tarafi thawbi hil mutasil bihi pé ẹ̀rí ń bẹ́ ń bẹ́ pé a ó lálàáfíà kéèyàn ò mọ forí kan aṣọ àwọn alókìní kan bẹ́ẹ̀ o alimutasil bihi ibi àwọn àwọn fòkànhà tó yọ mọ́sálà kan jáde pé ọ̀tọ̀ ni aṣọ tó wà mutasil ọ̀tọ̀ sì ni tó wà mufasil aṣọ tó wà mutasil bihi ni pé aṣọ ti ń bẹ lára ẹ̀.
boya nu alikin ba to tobi ni boya so re se gegbere dada ninu aso na ni o ti wa fasi wa ju ti o le fi ori kan wa mo fasil ni ko lo mu nkan mi entirely biro anka chief ta mi le kan eyi o na wa fa tun fa mu yun na mara won lowo abu anifa ta jumhuru wala wa ti salaye en ti won awon wa du lori pe ati mo tesil ati mo fasil kini ya dola ri mejeje mi teyin o ba ti gba ti mo fasil o ye ge gba ti kini ti mo tesil na ikan kan na lo ye ki mejeje o je ori ye pe lo ye ka fori kan ama ala kulli hal allah ta'ala a'lam ati mo tesil ati mo fasil o si ta le lo nu mejeje kiro fa o la ni ke an na si ta kile kan pe ana lo ri gbe eni wa eni iyun sa wo eni sorun mo le ni wa ilele den ya wa maimuna ndi ya wa nabwa muhammad sallallahu alaihi wasallam ona nade ti pe kana nabiyyu sallallahu alaihi wasallam yusalli ala alkhubra pa nabi ama kinu lori ite ori kila pe jama ori ite be ya ba si kinu lori ite ori e na ni o ma fori kan yalla wa aisha radhiyallahu ta'ala anha ana la nabwa muhammad sallallahu alaihi wasallam ba mi kana yusalli وهي معترضة بينه وبين القبلة على الفراش الذي ينامان عليه الا النبي اما كيرون غبا مي بلا ربي وا في كيرون ايته دا هو مون تيله في سون تو يبو ان لو وا نيبو بيدي تي وان جونا تا مون في سون او ني اوري بوسون اوان اوري بيدي سون اوان او ني النبي او دو او ني او تي كيرون يلا عائشة وا ني iwaju anabi lo won wa sun si bainahu wa bainal qibla yalla aisha ni awon ma be laarin anabi ati qibla iyun ni pe kala anabi lo duro bayi yalla aisha ri won ti sun sile le bayi qibla si ni lo kan asari a pada meko kan jade nbe ona o nbi awon lo ni pe yalla aisha ri pe alal firash ori bedi sun awon la nabi ti man kirun ru bayi allazi yanaman ali ori bedi ta won mejeji jo man so si era ko beyan ba wa kirun lori bedi ti yan man so si se yo wa ku lori ibusun bo sori ye pe ngba ti o ba fori kan le kala so ori e na ni o fori kan orun o si wonu ile be la wa fa fi ni dandan ko ni ki waju wa yi ko se kini ko kan ye pe baba ti n kirun o le kan ori ma ti o le kan ori te a mo mo salaye oro yi bayi tori asekubo agboyedo oro tawon ni mimo kan du lori ni o ko da awon tan po nu awon alfajan ti re na du nbe o lenu mi na wa fi du o pe ko gboro yi pada amo a gboro mo ra ko le latodo annabi muhammad sallallahu alaihi wasallam bayi kama alidimu nibi lafzu kan yalla aisha tun wa ni warijlaya fi qiblati wọ́n ní ẹsẹ̀ àwọn ọmọ ń bẹ ní déédéé bíi tá ànábì dá ojú kọ fàídà sájàdà wọ́n ní tá ànábì bá ti wá fẹ́ forí kanlẹ̀ báyìí agbárí ànábì déédéé ẹsẹ̀ àwọn ní òfẹ́ ṣe wọ́n ní tá ànábì wa máa ń ṣe ni pé fàídà sájàdà tó bá ti fẹ́ forí kanlẹ̀ gọ̀mẹ́sàní yóò fọwọ́ tami lólobó báyìí tó bá ti wá fọwọ́ tami lólobó fàkọ̀bádù tó rí jìlá yìí onífa ìdá kan tó bá ti wá forí kanlẹ̀ tó dìde tán basatuha ẹsẹ̀ mi méjèèjì tí mo kákò tẹ́lẹ̀ tó ní kó fẹ́ forí kanlẹ̀ èyí tó wà ná padà síwájú rẹ̀ èyí ń júwe pé anabi ń forí kan tó jẹ́ mati àmì ń ṣe ìsìlẹ̀lẹ̀ orí bẹ́ẹ̀dì náà àwọn amáwọ̀ ẹ̀kọ́ níbi àdéhìí yóò náà nígbà tí kí ká tún máwọ̀ ẹ̀kọ́ mẹ́ tóra wọn àṣìgbóyin kan náà ń bẹ ńbẹ kéèyàn ọmọ kírun lọ́wọ́ kẹ́nìkan wá sùn wájú rẹ̀ kí lẹ́ẹ̀ mọ́ ṣe mo mọ̀ lọ́ọ́ rí jí ni ndéédéé ní kírun lọ́wọ́ àgbà àti mọ́ ṣe kàn kódà ẹlòmíì níbi tí wọ́n ṣì kínní ń gbọ́ yédé wọ́n gbà pé ẹni bá ń kírun tẹ́nìkan sùn síwájú rẹ̀ bí ìgbà tẹ́ ń tàn mọ́ ku kíákíá bí kẹ́ ń tàn mọ́ rẹ̀ fún mi àwọn ẹgbẹ́ sípò pé irun tẹ́ ń kí tó ń sùn ẹnjọ pé ń kírun sí òkú lára ni gẹ kú yìí ò yẹ túmọ̀ sí pé ó ti dòkú èyí ò sì túmọ̀ sí pé à ń tàn mọ́ ọkú fún anabi ni ó mọ kírun láìsí aláwọn sùn wájú anabi sallallahu alayhi wa sallam ṣọlá kó gbọ́ àwa tá a máa ń kí àwọn akídà kákìdà bọ́nú ẹ̀mí ara wa gbogbo tí ò lákọlẹ̀
ta ma fi den barawa e da pon ja lo ri ja won be cho agbodo mo pe eni ba nkirun te nikan sun waju e o sun ti e na ni oni di eji oni di kila gojan mo oni di eji eji o sun ti e eni jo ba si kirun ko na mo ki ti e ama ati ko iberu sira wa leni iberu pe eni o ma dabi igba pe a de oku na mo kirun sira lati agbo yi wa nu oku ni won mo kirun sira yan la wa ise ikunbi ama se mo to fa kini o fu wa na ni pe a ti gbe wo yoruba level ka wa re suke skin rafa a ti gbe wo yoruba level lo se kini o fa a si gbodo tun awon nkan won won yi se yoruba level ka mo mo gbe wo nu oro jo se olodum mo ni toluwa ba wi nikan o na ni ka mo loro inta nabu muhammad ba wi o ni ka mo loro so ni to wa ma nabi ni ma kiru ti ala wa icha sun waju re ki wa ni wahala ki wa ni damu a tun me kokan be una be di to ko la ya lo ko sin to ni amo sin na lori e be di ti lo ko la ya ton se kini jama tan lo tan sun si o sin to ni amo sin lohun be awon kini kan be awon hamasa lasan itara ni ti o ba imo lo esin wa isi re imo ni ke so ro pe iwo kan gbe so po lo ti e ti o ba ti wa boko lo ti e mu o ti din to mo condemn lo ẹnlẹ lomi gba ba awon ti a ba si ni ajungba mi a ba wa lord si awon hotel kan ti o ba ri ti ẹun so si o ba de ja duro riyana fila ẹnlẹ lomi ọgbọ mi riyana fila o abẹni ti a ma ta awon yẹn kan ti se lori ẹ ẹn kí wa ni ẹn yìí òun kò iṣẹ àsìkò tán se la wa se ti wa àti bí o ti lọ so lọkọ láyà kò sí tó ní bẹẹdì wọn tán fi ń sùn kán mọ jòkó lórí ẹ ṣe ti láwá tó lu kurani kò sí tó ní kán mọ jòkó lórí ẹ mọ ṣe àfikàrù kò sí tó ní kán mọ jòkó lórí ẹ kírun bóyá rẹ ló ṣe ni bóyá rẹ ò ṣe ni kò sí tó ní kán mọ jòkó lórí ẹ kò ní wọn lọ dúró lórí ẹ anabiwa muhammad sallallahu alaihi wasallam la rí i pé orí yálà ọjà tó wà mọ̀ọ́mọ̀ tó wà sọ kíní dáadáa níbi àdìfẹ́ wọn tó wà mọ̀ọ́mọ̀ làmọ́lẹ̀ pé káàdà yìí sọ́lé anabi ó kírun wáyé àmọ̀ ìtẹ̀rí dọ̀tún bẹ́ẹ̀ náà wọ́n bẹ́ẹ̀ náà kíbla alali firoshi lori bedi busun bedi awon alazi anamani alei tawon sun lori e ko tun kale kale la mole pe bi ti awon sun lori e kini wahala tawo wa kora wa si aba se ri ti tara ba ti poju imo lo wahala ta fi man ko bara wa nu awon kini kan be islam o mo le iyun ni ti imo kan ba ti wa wahala ta mo bara wa nbe ti ra imo kan ọlọ́dá kun máa ń fa ìmọ̀ kan ṣàdánwò fún wa gbogbo omi tá a bá ti yá láìmọ̀ kan lórí ọlọ́dá kun máa ṣàṣì ìmọ̀ fún wa ńbẹ̀ gbogbo apáta ọ̀tọ́kùnrin wa tóbìnrin wa ṣẹ́ra ìmọ̀ kan ti máa ń sọ̀yàn dìre nítorí ẹ̀kọ́ mú dáadáa tó o bá ti mọ̀ pé kó mọ̀ ẹ̀kọ́ mú kínní dáadáa kí lọ́ọ́ ṣe ọkàn fọwọ́ ẹgbẹ̀rẹ̀ mu nítorí tẹ́kẹ́ afa ẹlòmíì tẹ́lòmíì bá pè yí báyìí tó bá bèrè kwẹ́sọ̀nù ẹ̀rú ti mọ̀ bá pé yé ha ṣé ìpé jáde náà wáyé jáde náà mọ̀ kí kódà ẹ̀ ṣẹlọ̀ pẹ̀lú kínní níbi tẹ́wàá lẹ́fẹ́ wọ jáde náà mọ̀ ẹ̀ sì lẹ́lòmíì nǹkan bú yóò sì mọ̀ sí lọ ẹ̀mí ọ̀ máa ṣe bèrè kọ́ tó ṣe ẹ̀ mọ̀ bèrè ni afa ìfọwọ́ ìkíní kan nínú mùnhàl ìntọ́ ọba fẹ́ ṣe lásìkò kọ̀ọ̀kan ọgbọ́dọ̀ mọ wádìí nípa ẹ̀ bísíǹsì lọ́bẹ̀ ṣe ni kíní kan lọ́bẹ̀ anything lọ́bẹ̀ ṣe pé ah mo fẹ́ ṣe nǹkan báyìí kí ni islam ṣọ́ ń pa ẹ̀ àbáṣe ẹ̀ma alábòsí ọmọ anabi adamu gbogbo tóun bá fẹ́ ṣe yóò ti ọkọ ṣe yóò ti tẹ́fẹ̀ inú ẹ̀ dáadáa kódà yóò mọ̀ mọ̀ pé èmi ti bèè lọ́wọ́ àwọn afa ìsinmi wọn sọ pé kò dà yìí yóò wá ọkọ ṣe náà tó bá bèrè àwọn ọmọ tí wàá ṣe o tí wàá ní báyìí ó ti mọ̀ ká fọkàn sọ pé nígbà yìí ti mọ̀ ọlọ́run bó mojú kò fún wa ẹ ọ̀n tara rẹ òun bá lè ìsánú àlànàfsì yìí gbà sí ìrọ̀ wà lọ́wọ́ alùkọ́ wọ́n bá àròjọ́ gẹ́jọ́ báwọn afa káwọn afa wa fún wọn láyé pé kò sí láyé bíbẹ́ ọlọ́run ọba tó mọ̀ kan rẹ pé wọ́n gan mọ̀ fáwọn afọ ni ò dáa àmọ́ kọ́kọ́ lọ sí tó ṣe náà kó lè bá a bá ìfẹ́ inú rẹ mu ọlọ́run ṣàbójúkò fẹ́ nìkan kan wa ó sì ṣàlékún àgbọ̀yẹ̀sì fún wa.
ko si salekun idurude di fun wa ko salekun al istiqamatu ala tawhid wa ala sunnah so iye un ka pera wa laki sibe awon to wa jo mo be po o se kira ko jama opo opo nu opo nu awe opo nu zaka o da o se po ninu awon irori wa طيب حديث أبي هريرة رضي الله تعالى عنه وعن الصحابة أجمعين عن أبي هريرة رضي الله عنه قال كان رسول الله صلى الله عليه وسلم إذا قام إلى الصلاة يكبر حين يقول ثم يكبر حين يركع ثم يقول سمع الله لمن حمده حين يرفع صلبه من الركوع ثم يقول وهو قائم ربنا ولك الحمد ثم يكبر حين يهوي ساجدا ثم يكبر حين يرفع رأسه ثم يكبر حين يسجد ثم يكبر حين يرفع رأسه ثم يفعل ذلك في صلاته كلها حتى في صلاته كلها في صلاته كلها حتى يقضيها ويكبر حين يقوم من الثنتين بعد الجلوس هذا الحديث حديث أبي هريرة رضي الله عنه وفي سلاة فوالي قوة تكبيرات الانتقال طيب أهو تعالوا قوة ولينا ويوم عبد القيوم يرو عبد الرزاق يبو مبارك يا أميجي كان لو دكو تيوا وان لو دكو نو تنبا تيوا تيتان أهو فواني كيني وميجي ميجي لأمو سيبا أسي كيني وفوان ميجي ميجي لأسي فوان a ni ko won lo tun tu o ko ma bi ta ga tan se kini fun yan ni se tun tu ni mo ko lo so mi e ma ki won o e ma te lo fin do mi o ku o mo ri do anu tin ma nse o yun dan je o le wale e fi le ja fi le ba tai hadith abi hurairah radhiyallahu an ola nabi wa muhammad sallallahu alaihi wasallam o fe salaye ba nabi tin kirun ameko ta fe ko ni bi awon alfa wa ma pe kini kan ni takbiratul intiqal ki mo pe takbiratul intiqal ak pe le kan si takbiratul intiqal le kan si ba takbiratul intiqal on ni awon ikabara ta ma nse lawon aye kan sikin lati be bo kuro laye kan bo si aye mi ha ave bere irun takbira la fi se ibere ave ruku kilalo takbira avè didi tasme ha tasme avè lo sori sujud kilalu takbir wadih tayyib hadith abi hurairah radiyallahu anhu o wa ni kana rasulullah sallallahu alaihi wasallam idha qama ila ila salat oni ta nabi ba ti didi to fe ma lo ri kirun nti o se ni pe yukabbiru hina yakum ola nabi o se allahu akbar to ba ti fe didi ko bere run eyo ni takbiratul ihram aha thumma yukabbir hina yarka oni to ba tu wa be ruku na yukabbir yo tu se allahu akbar to ba tu be ruku thumma yaqul oni to yo wa to ba tu wa ruku to to se tu se lori ruku yo to wa so bayi pe yo ma ni sami'a allahu liman hamida iyo ni tasmi' hina yarfa sulbahu min ar-ruku ola nabi o ma so semi allah yi ngba tin ba tin si eyin kuo lati bi ruku tin para bo wa sori ori duro ayo thumma yaqul wa huwa qa'im ola nabi o wa so wa huwa qa'im nigba to ba dori duro tan so pe o ti sami allah liman hamida ani to ba dori duro tan yo tu wa so pe ربنا ولك الحمد اذا كان يجمع بين بين الامرين طيب ثم يكبر حين يهوي ساجدا ثم يكبر حين يهوي ساجدا لين النبي تواشي الله اكبر طوبى لله سبي السجود ثم يكبر حين يرفع يوتشي الله اكبر طوبى غوري دي دي لاتي بي ركوع لاتي بي سجود معذره يوتوازي الله اكبر نيغبا تي ان با فوري كانه
yóò tún wá sí aláwọ̀ àkúbárúngbà tí ń bá ń gbórí dìde yóò tún wá ìtawá ṣe èyí ta ló mọ́ ṣe aláwọ̀ àkúbárúngbà lágbà tí ń wí yóò wá mọ́ ṣe bẹ́ẹ̀ níbi gbogbo òun ẹ̀ lápapọ̀ tí tí ó fi parí gbogbo òun yóò tún wá sí aláwọ̀ àkúbárúngbà tó bá dìde láti ibi ráńkà méjì àkọ́kọ́ báàdà jolos lẹ́yìn tó ṣe ọkọ́ jòkó lẹ́yìn ráńkà méjì àkọ́kọ́ hadal hadith o kọ wa lẹkọ ba anabi ti ma ṣe allahu akbar ayo ko amaka to lo mo ko fe mu fa'idatun latifa wa fa'idatun azima ton juwe bi aladith anabi wa muhammad sallallahu alaihi wasallam a le yo ku ninu oro islam e wo ifosiwewe yi ifosiwewe tari ninu hadith yi hadith ala tiri yinisi abi hurayra radi allah anhu ayo ko toy ifosiwewe yi inja le ri be nu alquran o jamo gbo sa le riru te ba ti lo ruku e ba ti dide ru se allahu akbar e se bi allah alibada abida o e se allahu akbar se inja le ri nu alquran bo lati pa pade ni se hadith dani ta lo gba wa abi hurayra radi allah anhu dabala ni gba ke gbogbo tabu re ra mo ntan wi okanu to elekeji awon ta man taku importance hadith annabi ninu oro islam won man so oro kan oro ni obala kai mo amon mo awon wa ro pe beere gidi la won man beere o mo pe beere agbo ni ogbo iba te man so pe hadith oni nisin e mo so wa fun wa pe hadith roje ka ma alquran hadith roje ka mo npa islam iro hadith roje ka mo npa islam nta won o hadith roje ka mo npa islam nta abi ti bo oni ra afa kin be lo te yin na se eyin ri hadith ka to mo kiru be se nki to ba ti wa ni in ri pe a in kokon ni mo nbere pe se aye so iro mi yin se nki ati dadi yin o le se mo so hadith ko lo ko wa aye ke mo mi wa ati dadi wa o lo ko wa ni ba se mo kiru era toro bala kai o ala karam farik ani bi gwasi joti kaluku bere si ni ke oro e ti kokon mo npa hadith e fi bere pe what awon baba yen la ba tan ki okay awon baba yen na awon na ba lo ta lo ko awon awon baba yen tu so na bo la won ti ko awon baba yen tu so na bo la won ti ko so te ba ti wan trace awa ba lo awon baba wa eh awon baba na won ba lo awon baba ti won na awon baba ti won na ba lo awon baba ti won na awon baba lo awon baba ti won na awon baba lo awon baba ti won na awon baba lo awon baba ti won na tan fi ma wa de pe awa gbo lenu abu o pa sibe hadith abi o pa sibe hadith oro ago te so te mo pe so oro ago oro ponu te mo pe so oro ponu hadith o ti tapo e wo fosiwewe yi ni si e le banu ile daye inu alquran e wo ti mo gbo e wa ifosiwewe yanyan se n do wa mu wa yato si ba se mo nkirun a soro mo jama ta des allah akbar a ma se ni lo sibi ruku a ba ise se ni ala ni ma na mi da wa ma se a ba ise allah akbar a ma se a ba ise àwọn alọ́wọ́ àwọn bàbá láti bá ẹ àwọn bá náà bá lọ́wọ́ àwọn bàbá àwọn náà bá lọ́wọ́ àwọn bàbá àwọn náà bá lọ́wọ́ àwọn bàbá tọ́jú wa bá lọ́wọ́ àwọn àbúrò rẹ àtàwọn kọ̀lígì ẹ̀ o la wa gbọ́ nógun àlọ́ hadithi tẹ́lẹ̀ lámọ́lẹ̀ kanagana ìyẹn òun sọ fún wa pé tẹ́ ẹ bá ti ráwọn tó ń ta ko hadithi anabi ìfurasí wọn o ẹ bá ti wá ráwọn tó ń gbógun tàbú ẹ wo riwaya yi ẹ wa duro to ẹ wo bo ti fọ gbogbo ẹ nifọ si wẹwẹ nifọ kila gbẹjọ mọ ifọ si wẹwẹ lẹyọ kọọkan ọlọmọ sábà yọnu sábà gbogbo yẹra ìyọnu olúwa kó máa bá ìyọnu olúwa kó máa bá àbúrò ìrọ sábẹ ànábì sábẹ ànábì ni kò sí èméjì sáàbí ànábì ni kì í ṣe lé àwọn ọ̀tá ànábì náà fẹ́ dalẹ̀ nítorí hadithi tó jẹ́ tànábì ìyọnu olúwa kó lọ bá ìyọnu olúwa kó lọ bá àbúrò ìrọ̀ sáàbí ànábì sáàbí ànábì ni kò sí èméjì
sabi annabi ni ki sire awon tanabi na feda lebi nitori hadithi to je tanabi iyanu oluwa kolaba radi allahu ta'ala an abi hurairata wa an sahabati ajma'in allahumma saba yunus gugu tay akasari mu faida wan kawa pada sinu ki wa gangan ni dawo abu hurairah la nabi muhammad sallallahu alaihi wasallam to ba ti dide kirun akabara la koko ni o fi bere iyun la npe ni takbiratu al ihram tawara wa takbiro yi idajo won wa yato to sira won seri ikabara ala koko ta man kabara won ipa be bere run ta ti allahu akbaru idajo yi on ni ruknun min arkani salat odidi origun ni o ti o gbodo ma si lori run to e pe jo ti yan ba nkirun ti o ba se Allahu akbaru ala koko ta wi irun re wo lodi ndini o irun ni ti wo lodi kini ti o ba se Allahu akbaru e ja gbo yo oto ni takbiratul ihrami oto si ni rafu'ul yadaini laha oto ni Allahu akbaru oto la wa kawo soke se Allah idajo mejo tun ya loto lo ti ya bo sira won abi ni imo pataki ni muslim so ri gbo olohun Allahu akbaru gangan on la gbodo gbo lenu e tori kawo soke idajo oto lo ni eyi we se orugun ti e awon to po na ni imo bi ta won do si gan ni pe na mustahabat lo wa ina sunanu salat lo wa ri ta ba re ni to se Allahu akbaru ti o kawo ke ani to bi ko ni sugbọn gbolohun yen o gboro ba wi eni ba wa kirun to wa de bi orirun ko wa se Allahu akbar ko se ko wi gbolohun yi o wa bere alhamdulillahi rabbil alamin e fara so pe wa fa tunu re bere inu re o ninu rara inu koda o ni de bi pe ko gba tun se ko gba kila pe jomo ko gba tun se nibi ti n to se barun re jede iyo ni ikabara alakini jomo alakoko to ti ayi leyin kabara alakoko awon to wa ku nje dandan la gbodo ma wa wi awon eyi un lawon alfa lati ojo ti o ti pe awon ti wa ma n fa yi un ma ra won lowo ama ito lagbara ju oni pa awon kan ni won gba pe gbogbo takbiro yi babu ore lati gba wa fun wa yi gbogbo e na la gbodo ma wi lori ti imamu ba ti wi ti e awa ta nbe leyin imamu awa lo ma se kini a ma wi ti wa bi imamu ba se nso la wa lo ma se kini la wa lo ma so ama wa to po ninu awon alfa awon gba pe gbogbo awon takbiratul intiqal yi awon gba pe sunna ni mustahabba si ni bi yan ba wi to ba se o yo gba lada bo se eni ti o ba si se na oni se kini oni jiya ama lada ta won to se gba oni ba won gba po ta won do gba pe afika se yi wọ́n tún mú ọ̀rọ̀ kan náà wá hadithi khalad ibn rafi khalad ibn aha ugbu ala ma ń gbọ́tàn ẹ̀tọ́ pé náà lè mọ̀ sí ìsọ̀láta òye pa àwọn afá padà ń pè wá lákèésí pé àbámọ̀mọ̀ ló gbólóhùn fún mọ́tò ní sàbí là ń sọ̀rọ̀ pa ẹ̀ pé àbámọ̀ sọ pé alimọ̀tẹ́kù fi ìsọ̀láta sheikhun al-allama to salih al-usaymi rahimahullah wa wiyoro yi won si da sabare si al-imam muhammad ibn idris ash-shafi'i rahimahullah wa rahmatan wasi'a wa jami'a ulama'i muslimin wan ni shafi'i so be bi
kama ma dugulu almusi usolata ni tuma almusi usolata ni bi eni to sai dasi mo re to ti o kirun dada ane aba ma pe ba ki ka de ton mo lu almuqti'u fi salati eni to she mistake nigba ti o kirun amon kilo fa ni pe hadith yen kan la lo da fo ko ha ogoro nkan la won afa na fi hadith yen tun se inu oro ogoro nkan la won afa na fi hadith yen mu dajo re wa ori oro kilo jo ri be ni pe khalad ibn rafi ta pe na le mukhti fi salati in jo wo masalasi o kirun ni igbo ade to kirun o wa lo bi ta nabi joko o wa salama sa nabi sallallahu alaihi wasallam igbo wa salama sa nabi anabi wa ni irja fa salli fa innaka lam tusalli anabi le kirun to di bo ti wa o kirun ni to kirun o se le pa le kirun o ko ni ba tun lo igba ti o tun lo o ba tun se o kitan gba ti o tun kitan o ba tun lo ba nabi anabi joko si salamu alaykum ya rasulullah anabi da salamu ta nabi ni irja fa salli pada lo kirun fa innaka lam tusalli ori o e kimu ayin ti tu kimu bayi na o e ki o anu ba tun bo be o tun ki bi o ti ki na o tun pada wa salamu alaykum ya rasulullah alaykum assalam wa rahmatullah irja fa salli fa innaka lam tusalli bi kimu toro ti kinu ayo jo ani nabi ah la uhsinu ghayraha sari te ba ni mo pada lo le me wa in le ki ju bayi lo in ma un yi ki ju bi mo tin ki lo fa alimni ya rasul allah mimma allamaka allah fa alimni mimma allamaka allah ya rasul allah ila nabi inu mo to lo fun o ya fi mo mi da kan ni o jise olo anabi wa ko le kan jona awon alfa wa mo lu pe e ja wo ba nabi ti ko tribe gba ta nabi insha allah yi pa nabi wa so pe innahu la tatimu salatun li ahadin minan nas hatta yatawadda o ti bere anabi da koko ni pe inu enikan kan o ti le lohun rihun ki ko wa jete o gba lowo olohun afi gba to ba koko ko bere pelu ku salu ala to ba bere be fayad'u alwudu'a yo wa malu ala re yo se si gbogbo ibi to ba ye ko fo yo si ala ala re daada thumma yukabbiru allah wa yuthni alayhi yo wa yin olohun yo yin olohun yin te awon adeya to le stifta wa yaqra bima tayassara min alquran yo ke do ba olohun ni alquran yo ki fatiha ti do ba wo thumma yaqul yo wa so pe allahu akbar e ko do ba allahu akbar thumma yarka adabi yo tu waruku hatta tatma inna mafasilu ti gbogbo awon orikerike ara re o fi pada sipo thumma yaqul yo wa tu so pe sami allahu liman hamida hatta yastawi qa'iman hijo vidi de do para thumma yaqul yotu wa so igbe allahu akbar yo si allahu akbar thumma yasjud yo wa fori kale hatta tatma inna mafasilu ti gbogbo ori kedi kara re no fi farabale nbe pelu re thumma yaqulu allahu akbar yotu wa so pe allahu akbar wa yarfa'u ra'sahu hatta yastawi qa'idan yotu gbori dide ti ti otu fi joko thumma yaqul yotu wa so pe allahu akbar thumma yasjudu yotu wa bodi kale hatta tatma inna mafasilu ti gbori kedi kala de o fi pada thumma yarfa'u ra'sa yotu wa gbori dide fa yukabbir yotu wa allahu akbar fa idha fa'ala dhalik anabi ni to ba si ile faqad tammat salatu iru re ti pinu fa idha fa'ala dhalik faqad tammat salatu erakun ewu erike gbogbo awon aye yi ari allahu akbar allahu akbar aba ma ri ibe la ma fa ti mo pe e ma ja foro allahu akbar yi se ri o da bi pe dandan ni o n ta won tan pe dandan si pe nu amaja ma awa ni ka wo mo pe ta wa fa ba tin ya pa ni ba iwo du o bi to ti ti ba ni olohun ba re pade ma wi to ba eventually pa ni waju olohun to lo wa dandan ni iwo ti wi latayi tele tele bi o ba je dandan to ọgbàládà náà ni òkú ní gbẹ̀sẹ̀ àbábọ̀ ọba lọ rè wí kó báyẹ pé gbà wá déwájú náà wá jẹ́ dandan ọ lè mọ́ gbẹ̀sẹ̀ pé fẹ̀nu kọ́ lọ lò àmọ́ládẹ́yọ̀ kan péré lọ́gbà tó bá lọ eventually jẹ́ pé òyìnká mọ̀ sí
bó ti yẹ ká mọ bára àwọn khilafu báwọn náà fàfi mọ ní ṣe wá lójú okòrò pé ká mọ wá bá ti mọ ṣe alkhuruj min alkhilaf bóun la ṣe lè free kó bi yapa inú àwọn afa tó rẹ pé ọ̀nà tábi free yẹn a sì satisfy both sides ọlọ́pọ̀ ṣàfihàn alẹ́ àgbọ̀ yìí ọ̀rọ̀ rẹ ẹja tó kí adéṣe mọ̀tọ́rọ̀ fi bí ra abdullah òun náà bá bu yìí náà lọ. عن مطرف بن عبد الله قال صليت انا وعمران بن حسين خلف علي بن ابي طالب فكان اذا سجد كبر واذا رفع راسه كبر واذا نهض من الركعتين كبر فلما قضى الصلاه اخذ بيد عمران بن حسين فقال وقال قد ذكرني هذا صلاه محمد صلى الله عليه وسلم او قال صلى بنا صلاه محمد صلى الله عليه وسلم طيب inu awon yi o ta bi o to da ni next person abdul razzaq ya adita tu ta na do dipo sanawi musa ya tai ah sanawi ko na ugun yan si ta ko oni last iro eyi ni eyi iro de mo ni wa lo to bi pe to ba o fi bi 30 minutes 45 minutes to to sabe ati faje ah kini wi gbo ni iwo ki won ni olo de se e gbo na wi do se bi ti ba se kan ti o da o e mo gba riwo re ti ba se wo kan ki lo wi ko sai ba won kan in mosque lo wa dele finally toyi ọ̀rá àwọn méjì hàn ọmọ ìdí duwa nùkan jẹ ọmọ tó ṣe ó lè dìgbò láàrin wọn yá ní gbọ̀ngàn kan láàrùn ọlá àti bá toyi mutarif ibn abdullah wa radiyallahu ta'ala anhu wa ani sahaba ti bátìrì bá ti lò ní masiba mọ́ yí bẹ̀rù bátìrì yìí ti lò ti bátìrì yìí bá ti lò ní masiba ẹgbẹ́ ti hù ẹlọ́wà bá ti mutarif ibn abdullah radiyallahu ta'ala anhu rahimahullah rahmatan wasi'a oni sallaytu ana wa imran ibn man ibn husayn radiyallahu ta'ala anhu wa ani sahabati ajma'in mutarif lu wa ti imran ibn husayn awajo kinu meanwhile imran ibn husayn sahabi an nabwa muhammad sallallahu alayhi wa sallam awawa jokirun layin ali ibn abi talib radiyallahu ta'ala anhu wa ani sahabati ajma'in fakana idha sajad oni awawa di pe ali to ba file ti be fori kale bayi kabbar yo se kini jama yo se allahu akbar wa idha rafa tó bá dẹ̀ ti fẹ́ gbọ́ dídìde kí ni yóò tún ṣe kabbar yóò ṣe allahu akbar wà ìdá náà dọ̀ mìíràn raka àtẹ́yìn tó bá ti fẹ́ dìde láti fi raka méjì àkọ́kọ́ tó fẹ́ lọ sóyè padà kí ni yóò tún ṣe kabbar maadira falama kọ́dọ̀ onígbòwa parí irun rẹ̀ tí a lè kí irun nìtán mutarif ibn abdullah oni akhadha bi yadi imran ibn husayn oni imran ibn husayn wa di ohun lowo mu bayi igbo wa di ohun lowo mu wa qal o wa nso pe wa qad dhakarani hadha oni ah eleyi si ti je ranti ta eleyi tin wi ali ibn abi talib oni eleyi si ti je ranti salata muhammadin sallallahu alaihi wasallam irun ta nabi man ki fun wa o je ranti ele ni aw qal won abi ka ni to wi ni pe sallabina salata muhammadin sallallahu alaihi wasallam ah irun ta li ki fun wa yi irun ta nabi man ki ngba ta nbe leyin re sallallahu alaihi wasallam wa radiyallahu ta'ala anis sahaba tayib huna ali ibn abi talib radiyallahu ta'ala anhu wa ali sahabati ajma'in a rí pé òun náà ń ṣe allahu akbar ní àwọn
awon ayi kokan iyan bi wan jeri fun takbiratu al intiqal bi an kabara laye kan bo si ibikan ani to bi isele yi irun ti aliki ani la wa asiko yen awon kan ti ba oro ti won de bi pe won sa won takbirat al intiqal ngba to di awon asiko kan ataki lo awon banu umayya won wa sa won takbirat al intiqal ani igba ta li siun lo je ki imran ibn husayn lo je ko pass comment yo bi kini tori ta won eyan file yi so o ti wa di tan mo won lara won wule mo kabara mo kan ruku na ni won kan didi na ni bi bo si wa ri ta li ki lo ani e wa ni zakaroni e bi gbono to lonu o ni eleyi si ran mi leti irun ta lo pe irun annabi sallallahu alaihi wasallam faqad zakaroni hadha salata muhammad sallallahu alaihi wasallam o lo spawn yin ti fikini yen le yen la fi ma ri pe yo ma sele tawun yen ba tin fi nkan kan to jofin olohun ta nabi le kila agbodo ma se agbodo ma yi pada kan le ma ko le ma lo ma won yen lowo oluwa ma sa fun wa ni agboye oro re eh ko je koro olohun ba ko ma sa je ko ye wa se wa ra di fi meji ta mu wa yi leyin faida ta mu le kan bi tari fa bi ore da tun wa mu faida mi bi islam wa esin evidence mi se wi elomi nbe se kirun lati jojo yi o kan ba ma sha Allah akbar Allah akbar ko mo boye evidence lati no alquran abi lati no nabi muhammad o ka ro pe awon eyan o lo bi awon ta na mo so oro le kan pe ababe gbogbo e ro evidence sugbon kan to ni ma sele re in ti o ba ye wo ma so pe ko ye lomi oro ni ma benu oro islam ko mo ye wo as a person but ko tu ba si pe gbogbo eyan ni ko ye so yin ti o ba ye wo duo lenu mo pe kini yo ti ye wo ko mo wa wa bo ni o ti ye o bo lo ti kekon pa e bo lo ti lagboye re bo ko tori aye wo ki o wa ni ko si o si ewo pelu fenu ti e olodun da ko ma si wa lona o olodun ma si wa ni o ni fenu ko sa le kun daada eni kokan wa ibi la duo le ni a si gba ibere to di asiko a ni awon eni le ni die die bayi أبلغ بمنه وكرمه وعزه وفضله أن يزيدني وإياكم علما نافعا ورزقا طيبا وعملا متقبلا وشفاء كل داء صلى اللهم وسلم على عبدك ورسولك محمد وعلى آله وصحبه أجمعين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك هل من سؤال هل من سؤال طيب تفضل عليكم السلام ورحمة الله وبركاته. wọ́n ní aṣàlàyé lẹ́ẹ̀kan pé takbiratu al-ihram yíò ní kábàrà lákọ̀ọ́kọ́ pé lára rukunu sọlá ni àwọn aníṣòwò nìkan ní àbí ojú ẹyọ kan lọ àwọn arkanu sọlá ojú ẹyọ kan lọ kì í ṣe ẹyọ kan mọ́ àmọ́ dájọ́ ta gbé fún takbiratu al-ihram lẹ́ẹ̀kan takbiratu al-ihram nìkan lórí ìdájọ́ se pa ni takbiratul ihram teyin o ba fi le se lori irun o gbagbe ni o abu mama ni o kila no sele jama irun e ti wo completely unlike awon arkanu to ku awon arkanu to ku bi suratul qira'atu suratul fatiha ruknun min arkani sala ar-ruku' ruknun min arkani sala as-sujud ar-rafu' minhu ruknun min arkani sala qatwa at-tumanina
iyo ni pe ka duo daada leyin ta ba ruku tan ka simi ruknun min arkani sala as-sujud ruknun min arkani sala awon tan ka leyin si kini da do won ruknun be wa takbiratul ihram so to ba pe takbiratul ihram lo bo fun yan odidi irun ti bo lodidi irun ti wo lodidi ama ka nigba te yan kirun fatiha le yo wa ran ti ke odidi irun o wo completely ama raka ti rukunu yen ti bo o se kini raka yen ti wo raka yen wo but irun o wo raka ta ba ti ruku raka yen wo irun o wo raka ta ba ti sujud raka yen lo wo irun o wo an kirun la peju e awa de bi raka eleketa ngba ta chataya tan ni bi raka elekeji ta pari tashahud awa sha Allah para doki awa ndoki para bai ake fatia ake sura ni nje ka ruku aba gbagbe akan lo si bi sujud ori sujud la wa bi sujud la keji la wa lawa boya won jema lo wa ji subhanallahi ni o aba la wa na ti bi ah ni ma ruku seri raka eleketa ori ita wa o ti di nkan ti o si lara o ni ka pe raka eleketa mo wa ma rira re ko fe sese dide lo raka eleketa so o sese wa ki raka keta o tu wa ki raka ikeni so at the end of the day se pe o le pada wa fe ku si pe raka marun o ojo marun lawo ran ni eyo kan nu e ko se kini ko wulo aba pari run aba je sujudu sahwi aba se fori kan le igbagbe mo ro poye ba eleyi to leke ninu awon alaye ti awon afa se Allah ta'ala ani ba o ni igba te ni ba le se jo si lori kamuso pe ti e ba je pe ntegbe ti wa ta so re a awon nigba ta la le se ijo si lori nkan busun wa pe tegbe ba ti wa kan si nkan e ka nu egbe nu yo le to ba o abi ibo daily kan ba be sun lasan para na ba para nunu na ni e ka nunu ba si nunu tan o ti mo na nu Allah ta'ala a'la ani te yan ba fe dide lati sujud pe se ke yan fo do ke yan ti owo ba yan abi ke yan so owo le se to man di kuku ba tai ti yan ba fe dide lati sujud e ri ka ma sakesi ma won kan ma nse alajin nta gbe na ajinu ni pe wo wa di kuku bayi lati fi dide lo si ori du opada awon mi o te bayi won le wo lo ye ke yan o se ninu mejeji wallahu a'lam enu awon ni mimo ko lori e sugbon yi to po ninu awon afa bi ti won lo ni pe ka tewo wa bayi sugbon sheikhuna al-allamah al-muhaddith muhammad nasiruddin ma'dhara muhammad nasiruddin al-albani alayhi rahmatullah awon fi rin le pe a ma ndi kuku ni won fi ajinu ni le won si lo muhaddith gharib kan wa wọ́n sì gbìyànjú àti jẹ́ ká rí àdé fi ń pé olálàáfíà àmọ́wọn afá àtọ́jọ́ lùgbà wọn gbá kínní lọ́wọ́ wọn ọ̀rọ̀ yẹn sì bí àròyé tó pọ̀ lágbo ìmọ̀ láàrin àwọn tọ́lábàtọ́ lẹ́yìn ọ̀rọ̀ ní bí kílà pé jàmọ́ obìnrin tó pọ̀ ìdí nìyẹn ló fi jẹ́ sí pé wàláhù àlám èyí tó fojú hàn dáadáa tẹ́rí sí pọ̀ lé lórí ò ní pé ká tẹ́wọ́ wa ní kíní nípa ẹ̀rẹ̀ṣẹ́ báyìí ṣùgbọ́n ṣe ń jẹ́ abáwá rẹ̀ ni tí ó dì kúkù ṣáà ó ṣàdádálẹ̀ à kò ṣàdádálẹ̀ o tí ó ṣe fẹ́nu kò ṣe fẹ́nu ibi àti yapa sáwọn ìbínú àwọn tọmọ láwọn ń bá àwọn alùsùn náà jà ọgbọ àmọ́ tó tún gbélé o wà dì kúkù báyìí ló bá fẹ́ dìde ẹgbẹ́ jà ní ìjàkọ́ wọ́n ní ọ̀lẹ́kọ̀ọ́ débẹ̀ pé àwọn kankan bẹ tó jọmọ́ bẹ̀ nínú ọ̀rọ̀ ìmọ̀ kára lálàyé tẹ́ àwọn tó ṣàlàyé rẹ bá sí ò bá kọ̀nvínsì rẹ kéèsì ọ̀tàn nìyí o àmọ́ wàláhù àlám èyí tó lékè jùlọ ni pé àkàtẹ pẹrẹsẹ ọláhù àlám. a ní kí ni ìtumọ̀ bàdí àti kọ̀bùlì nígbà tí yẹn bá ṣe ń pé ìlọrí wọn. a ní ẹ wá bọ̀ wá lè kí ẹ wá rẹ́gísítà ìdílárúbá lè béèrè àmọ́ bí ẹ ti sọ
قبلي ولا تبي قبلو أيوة كون كني قبلو يتشوما يعني كي before بعدي يقول يعني بعدو أبي كني تشوما بعدو after يعني تشوما قبلي أتى بعدي كون يجو بيري وانيس أبو يجو بيري وان إباو لامان سي قبلي أتى إباو لامان سي بعدي قبلي نكبي أدانا كالوري يعني awa ve tan ta ba ti wa ve tan ran yen a wa lu kobuli kobuli yen wa ni pe ta ba ti se tashahudu wa tan ko to di pa salama before salama jo kobuli nu kobuli ni pe qabla salam before salama a wa fori kan le le mi lo e meji baadi oni pe a ti dawon kan lori run awa fe tan abati wa ta shaudu tan a salama a se te wa fori kan le after the salama moro ko o clear bayi qablinu ati baadi to ibere mi o wa jade nbe o pe ona wo la mada ta fi qabuli tan ona wo si la da ta fi baadi tan tai awa alfa wa pin awon ran ta ma da won pin so ran mi lu ona meta ona ta ma da o le je pa le irunkun o ya lo re iruku le meji a lo re fori kan le le meta a lo re kiraka marun nje lo ka kiraka meni kila si onjo mo ati le irunkun ona keji iyun na ziyada ona keji ta ma da oni anqsan oni ka dinku awa para rati along the line imi o ye ka ira o ye ka kira ka merin akibeta la basalama an se wa ran wa di chase wa fi kankun adi awa ko dinku ayu e ko ro leta won ti pa ran wa leti abi eyi hun ziyada ni o na ti mo mu wa yi ha ziyada e je mu nuqsan to clear wa a kira ka la koko rakele keji kilo ye ka se kaju a wa joku a kan loraka eleketa a ni ule mu wa mo a ni mu tashahudi ataya won wa mo ati koja aye re a mo lo a ma ti dinku a san itanra ba o di melu bayi kila la koko ka le nukun kila le keji ka dinku pelu wa pejuwe ti won mu wa yi eleketa o wa ni shak al kila gbe ashak oni pa dori run iye meji baba ake eleke lo mu wa eleketa elekeji eleketa ikeji to ba ti mu wa baun won ni a wa mu yi to kere ju ewo lo kere ju na eleketa elekeji elekeji un la wa ma gbogbo run wa le lori ta fi pari run ona di melo bayi ile runkun idunuku iseye meji ninu ara meteta yi ewo la fi qabuli gbe ewo la fi baadi gbe meji la fi baadi gbe eyo kala fi na meji la fi qabuli gbe eyo kala fi baadi gbe e si sa e ma binu e gba ibi ti adirun e ni e ma ani e gba sa e ti je ewo la fi qabuli gbe ewo si la fi baadi gbe akoko idahun to lo sosi ni pe ko si ita le fi qabuli gbe ko de si ita le fi baade gbe bi won lo gbogbo aran qabuli gbe gbogbo aran aha baade iyan ni pa awon aran ta kale yi o se pa ti lawon aran kan be ko ni gbogbo atuse o iru aran to ba se takbira tu ali ni re o ti ba o ba de lo didi ni qabuli o gbe baade o se gini baade o gbe mo ro pe bayi aha so amanu awon ona meteta yi ko si ti qabuli o gbe ko de si ti baadi o gbe sugbon awon afa wa nfa ejo kan mara won lenu lori oro hun ki dejo to wa nfa ejo ni pe o da abati e wa gba ki meji gbe ra won ewo lo wa da ju to ye ka fi gbe ra won iyun lo biru alaye ti baba fe si le tan won wa ni kala le nkun ni ki la fi gbe baadi kala dinku aba n se yi meji
in to daju oni ka fi qabli gbe so ba se qabli o gbe melo meji ba di gbe melo meji woni qabli gbe iye meji didinu ku ba di wa gbe wo alerun kun iyi ta wi na iyi ta wi na according to apa kan ninu awon oni mi mo awon mi na oni mo awon gbe si opposite tun bi aspe gege bi akeko mi mo ati gege bi awa ta wa je general muslim ta si ni agbo awa olomo kewu ta wa alfa nda wa leko njo awa ba ti dana se kobun ni lo tete se kobun ni o ti yanju ara re se ba di lona re se ba di o se kini o yanju ara re era ko kini kan ti mo apojuwe ti mo wa le kan kin clarify ka to dake lori ibere hun mistake ni ti ba pe ni na kusu o ipe eyan kiraka meta instead of melo meani o wa sataya o salama awaran leti o wa se kini o wa keyo kankun abi to iyi won awon afa o gbe sabe o dinun ku o e mo gbe sibe lekan mo ko je para amakale mo ke mo ko je mo ti tun wi won gbe sipo o se kini ipo lerun kun lo wa samadi ijoko to se ataya to se salama to se o ti le because eyo kan to di ko ti para bo wa but ataya re eventually yo pada le ijoko re yo pada le salama re yo pada le lawon afa fi wa gbe sipo eni o lerun kun won gbe sipo en to je kini jama to lerun kun ama gbogbo oran ta ba danu awon oran won yi qabli gbe badi na se kini gbe Allahu a'lam ma'adara aja agbo tawon elomi re yin bo wa wa alayhi salam asise ni bina fila sa le se tan ba le tan na a le se qabli a se le se badi meji na la fin sin na mo ta wa fa ko ma wori pe se dandan wa lohun na abi ke se dandan amege muslimi ta wi le kan ka wo sa mo si sujudu sa hadith kan me utla muhammad sallallahu alaihi wasallam kulli sahwin sajdatan wo ya hadith yi la yasah lakin awon jumhur ahli alilm ani iuna la ma lo so mistake ta ba ti lori irun a ti fori kole melo meji Allahu a'lam tai ibere bi ni pe lori muslimu abi rukun sala ani ya to tawi ati ista pabala kiblata se awon eleyi na se o wa lara rukun sala ka bi osi ka da niyan ati bi wulu li wakti ka awon kan be oto ni shurutu sala oto ni arkanu sala shurutu sala ati kini arkanu sala oto ni wajibatu sala oto ni sunanu sala ha se ara won shurutu sala oni majemu to se pe ba ba ti ri o ni kirun bo ba kirun otan ara re inu ru awon yi o kashal wala shartun min shurutu sala istiqbalul qibla shartun min shurutis sala inu to wa be ki awon daju re ko dukhulul waqt kasiko won to ko to se kini ka to ki awon yi abe ki lawon wa awu awon yi abe shurutu sala lo wa ha anniya do awon ta ka le yi aye tun de bo mi awon afa mi o pin yi ti wo ko sharutu elomi o pin sinu orokunu yi ti wo pe orokunu elomi o pin sinu waju lo je pe yi oro awon olomo kewu ni yi oro awon ni kini jama olomo kewu a ma gboro mo pa awon category ta wa afa pe gbogbo na ti lori inu sinu oto la won shurut oto la won arkan die la kanu ele kan na oto si la won wajibat awon to je pe oran yen la won shirikunu iru e na sataya so lo je pe ka ni oran yen lo bomo wa lowo lori irun aye wule mo pada wa mo wa kan rukunu lo bomo wa lowo raka won o baje a mo didi rapa pada wa so oto wa la won sunanu sala an to je pe baba si lori wa agbalada ni oto wa la won makruhatus sala an to je pe a
fẹ́ kọ́ sí lórí irun àtọ́wálà àwọn mọ́bùtìlá tó sọ́lá àwọn tó ṣe pé òun máa ń ba ìrún jẹ́ sẹ́ni pélé inú kíláàsì láti mọ̀ sí kí ni láti mọ̀ kọ́gbà ilé ọlọ́wọ́ àlọ́ tọ́yì. Ẹni wo sí mẹ́lá nánú kí ni bèrè náà. Ṣéyàn méjì lè pa ẹ̀ràn léyà a ti dáhùn rẹ̀ lánàá àbá ní kẹ́ni náà lọ gbọ́ halkọ̀ tàná àlàyé tó kún kẹ́kẹ́ ó wà ń bẹ́ àmọ́ ní ṣókí èèyàn méjì wọ́n lè dáwùjọ pa ẹ̀ràn tí ó jẹ́ màlúù rakomi agbo ogúnfe èèyàn kan ní kíni ni ó pa tọ́nbá fẹ́ dáwò rẹ̀ pé a fẹ́ dáwò rẹ̀ ra fẹ́ nìkan kí ṣe ọ̀tọ̀ tún ní yóò wọ́n lè dá yíò ṣe pé wọ́n gba aláàdá ẹran léyà mọ́ wọ́n gba aláàdá pé wọ́n sàánú ẹni o bóyá àwọn ọmọ wọn dáwò ẹran fún bàbá wọn àwọn ọmọ kéwú wọn dáwò ẹran fún àáfà wọn ìjẹgbẹ́ yìí ọlọ́run sàánú wa lórí tí ẹ̀yin olówó ẹran kankan tẹ́ dábẹ́ ti wà yìí ọlọ́run sàánú wa ọlọ́run sàájà wa náà jẹ wọn mọ́ tọ́yì àwọn jẹ̀mọ́ mọ́sálásí wọ́n lè dáwò ẹran fún ìmáàmù wọn wàhálà kala ṣọ wá jẹ pé àwọn oníwà ní ládàá ẹran ẹdá dáwò àgbò fún wọn ló pàgbò àwọn jẹ̀mọ́ àbọ̀mọ́ kéwú àbọ̀ wọn mọ́ abẹ́ olólùfẹ́ àwọn ó kẹgbà ládàá pẹ̀tọ̀ ọ̀sánú ọmọ ọmọ ìyá rẹ wọn lọ ọ̀tá ara. A ní ṣe lóòótọ́ ni pé a gbọ́dọ̀ sí tàbá fẹ́ sàlùwà látà ń ṣẹṣẹ a gbọ́dọ̀ sí lẹ́ẹ̀mẹ́ta. Tàbá ń ṣẹṣẹ bẹ́ẹ̀ ni ẹ̀mẹ́ta náà la gbọ́dọ̀ ṣẹṣẹ wa náà gẹ́gẹ́ bá a ti ń san owó àti gbogbo àwọn àyè tó kù orí ni àmọ̀ṣọ́ ní ẹ̀ẹ̀kan papọ̀ mọ́ bíi etí. Ẹ̀ẹ̀kan bá jẹ́ táàpù ẹ̀ ló táàpù. Ẹ̀ ọ ẹ̀rọ kẹ́ni sìn ẹ̀yin lọ mú tap wa a ní ká fọṣẹ lẹ́mẹ̀ta àbí ẹ wá sí tap tẹ́jú bẹ́ẹ̀ sí tap ní sì tẹ́ fọ ẹṣẹ alákọ̀ọ́kọ́ báyìí tẹ́ fọ lọ tó délẹ̀ kí lẹ́ ṣeun alákọ̀ọ́kọ́ ẹ tún fọ ẹlẹ́kejì náà kí lẹ́ ṣeun ẹ tún mọ́ lọ ẹ tún fọ ẹlẹ́kẹta òkè mẹ́ta àbí òkè mẹ́ta ẹ ó súnmọ́ ẹyin náà rẹ fi tap ẹ náà ọlọ́run. A lè pa màlúù nìkan ara àwọn Yorùbá level tá à ń wí nù àti ìdè ibi ọ̀rọ̀ ahkamul adọ́hí mo sì lérò pa ní pẹ́ débẹ̀ mọ́ inṣàlá ó ṣeé ṣe gan pé halkọ̀ ọ̀sẹ̀ ti ń bọ̀ both saturday and sunday bóyá ọ̀rọ̀ ahkamul adọ́hí àwọn ọ̀rọ̀ nípa ẹran léyà bóyá òun láàfin discuss inṣàlá mo lérò bẹ́ẹ̀ tọ́yì ẹran léyà màlúù ó wọlé yá lóun nìkan kò sáfà tó ní ìwọlé yá àyàfà àwọn ẹlòmíín kan lọ ka nǹkan kan tó yẹ kí but ipò tó wà ipò ẹran léyà ni agbo rankumi gbọ ẹnu mọ táwọn àfa ń fà mọra wọn lẹnu tí mọ ṣe wà lẹ yorùbá nù ọdọ ní táwọn àfa ò mọ sọ tíra ọtọ ní táwọn ò mọ sọ ẹnu mọ táwọn àfa ń fà mọra wọn lẹnu nu tíra ojú pé nínú màlúù àtàgbò àti rankumi èwo ló lọ́lá jù ìtọ́ fà mọ́ra wọn lẹ́nu mu wọ́n á fa ṣé màlúù wọlé yá tó àti wàá sọ di wàhálà sí ara lọ́rùn ẹni bá fẹ́ pa màlúù báyìí ó tún wá pé àbí kó tún pa agbo wọn láti àwọn bàbá wa ń gbà tá a mọ́ ń pa ẹran tí gbogbo ẹbí tí gbogbo àmọ́ lọ́sẹ̀ léyà ní ọ̀nà jẹgun lọ́nà kan tún ìgbé lọ́wọ́ màlúù bàbá wa mọ́ ń pa àwọn fatuwa ọ̀dọ́nlẹ́gbà yìí náà sọ náà fún wọn bẹ̀ náà ló wà ní kí bàbá bá ra màlúù tán ó tún wá ra agbo so agbo ó wọlé yá màlúù ó ṣe kíni gbogbo ẹ ló wọlé yá so kí láwọn ọmọ alẹ́ mọ̀ sí ọlọ́mọṣà fún alágbọ̀n yọ̀rọ̀ rẹ̀ àmọ́ pẹ̀lú ògùn ọlọ́run bí apá tó bá di ní ọ̀sẹ̀ tí ń bọ̀ á padà débi gbogbo kíni ọlọ́run tá a là á. A ń ṣe àlèwò bàtà kí ọ̀hún. Èyí ò ní kó mọ lọ èyí tá lóhùn ló gbọ́ dé ìwọ bá ti ń yọjú lẹ́mẹ̀ wá ní oníjọ ọlọ́run ìjókòó kí ló kọ́ rẹ̀ lẹ́jọ́kọ́ tiẹ̀ ilé ìkó wọn bẹ̀ ìbọn yọjú ni ó rẹ̀ kí ni bá a rí wọn rọjú mọ́ mi wọ́n ti rọjú mọ́ mi níwájú ọpẹ́ mbẹ́ kí ló rọjú mọ́ mi sí à ń gbọ́ kí ni etí náà fi etí náà fi ń gbọ́rọ̀ bàbá ok náà aleykum salaam ok ọlọ́wọ̀n ọgbọ́n alọ́.
nja le wo bata kirun be ni a le wo bata kirun awon kan wo lo le mu wa ma wo bata kirun ti egbe ba be labe bata wa abi ka wo wonu masala si tan ti le taisi si tan ti le rogi si bayi ti o ma bi pe ti wo ba wo yo fa kelomi o ma ko susu yo si fa ko ma ni lara awon to le mu wa ma wo bata wo masala si lele Allah ta'ala a'lam. Ẹni tó ṣàlùwàlá alómi ìwà dé gbogbo tó yẹ kó dé sún lálùwàlá kó ní o yóò tún alùwàlá nì sí kódà tó bá ti kírun tán ló ṣẹ̀ wá mọ̀ pé ìjìdìjísẹ̀ ibi yóò mi ò mọ̀ débẹ̀ ló padà lọ tún alùwàlá nì sí lódìndí yíṣẹ̀ ṣẹ̀ nìkan ní ó fọ̀mọ́ yóò lọ tún alùwàlá nì sí ní lódìndí ló ṣẹ̀ṣẹ̀ padà wá kí irun rẹ̀ ọlọ́mọṣà fún wa ní àgbẹ̀ ọlọ́wà. Anija is saying, okay, Allah ya man soro kan pe oju ti olowo malu ko wole ya irola san irola san te ko na oju ti olowo malu se kini enu ta wa fa kan fa ni pe se agbo to ne run lara agbo ti se kini irun po lara ta nabi mo saba pa so lu lo ladun ni abi malu to n leran lara se pe malu ohun to bi dada a para mo ki lo mu mi mo logbo lohun onirun lara a to se kini tori to bi ara nkan to bi apa lara wa fanu awon kan wo eran bo ti to ati bi terun won ide o je kan gbola fun awon rankunmi ati awon kan wo bi irun ti po lara agbo pelu pe bi irun ti po lara agbo la fi fori ji eni ti o pa eyi irun ta ba lara agbo ko la ba lara malu so awon kan wo yi won da tun wo pe on la nabi mo saba pa amo kila laye gbogbo e insha Allah taala ola ma sha so waju o se to nbo na ni both Saturday ati Sunday a fi discuss ahkamul adahi awon adajo eranleya abelawo Allah subhanahu wa taala imanihi wa karamihi wa izzihi wa fadli an yazidani wa iyyakum ilman nafi'an ورزقا طيبا وعملا متقبلا وشفاء من كل داء وصلى اللهم وسلم على عبدك ورسولك محمد وعلى اله وصحبه اجمعين سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته.